Hello, sir. Yes, sir. Yes, sir. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi, I'm on my way. In another 30 minutes, ẹ máa rí mi sìn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. You see me now, sir. Ẹ sir. Ṣé bẹ́ẹ̀ ni mo order? Rárá, ọ̀rá ìdílé order. Okay, wo ṣàjà ká lọ àpáta mo ń lọ ẹjọ́ tẹ́ ti lọ. Àpáta. Mo máa kí n miss contract yìí o. Ẹ lè miss ẹ. Ẹ lè miss ẹ. Ẹ lè má worry. Á tẹ̀sẹ̀ mọ́rin. Mo dárí. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kí ni? Ṣé kọ́ lọ mọ ṣàánú yẹn ni o? Kí ló ṣẹlẹ̀? Mo gbàgbé ni. Ó ní woman alájọ ni mí. Mo máa ń gbàjọ. Ó wá ní woman kan tí yẹ kí n gba owó lọ́wọ́ ẹ̀ níbi ẹjọ́ tó lọ́lọ́run. Ẹ má bínú. Kí n kàn sáré gba owó pa. Ẹ fẹ́ gba àjọ? Ẹjọ́. Tí n bá gbowó n kò ní fún mi mọ́. Ayé mi tèmi bá mi. Kí ni mo lè bá ìwọ lọ́hùn? Kí ni? Brother mi, ẹ wo ẹ má bínú. Tí mi bá gbà wọ́n lọ́wọ́ woman, ó lè ní ẹ bí mi ṣe wá lánàá pé òun ò ní ó yẹ yín ẹjọ́ mo fọlọ́ mi ẹ ṣe gan double ọ̀sùn ni bẹ́ẹ̀ ni ọ̀nà kó wọ́jà. Ẹ ṣàjà lọ ẹ fọ. Ó yẹ mi. Ṣẹ́ráyé o ṣẹ́rí woman tí mi ọlọ́run ló ní rántí. Bros ẹ má bínú ẹjọ́ mo ra oúnjẹ lọ woman lánàá kò fún mi change ẹjọ́ tí yóò ní bàjẹ́ tí n bá gbọ́ owó n kò kéré 500 naira. 500 lẹ́sẹ̀. Fásitì mi mọ̀ gbà mí. Woman ọmọ bá ṣe ń dìnnà change yóò dọ̀la nísìn owó mi change mi dà yóò ẹ má bínú ẹjọ́. When did they worry you? Or go kill you? ẹ má wọrí ibi tá à ń lọ á débẹ̀ láyà tàlàfíà. Bed Naija shop kún mi wò. Look at my face. Bed Naija shop ni o. Like I could have killed a lot of people. Kí ló kàn yà sí Bet Naija shop? Ó kàn mí. Brother mi ó kàn mí. Mo play game kan ní òru mọ́jú. Bombastic side. Lè sọ. Mo kàn fẹ́ sáré wò. Mo gbé Girona ní over 2.5. Mo fẹ́ wò bóyá wọ́n ti score ẹjọ́ kí nǹkan wo ni. Kí ẹjọ́. Mo fọwọ́ gidi sí ẹjọ́. Fásitì mi mọ̀ gbà mí. Àbí mò ń lálàá ni. Kí ni bí báyìí? Olórí burúkú ni Girona. Ẹ má bínú. Olórí burúkú Girona. Ọdún tó gbà mí. Ṣé àwọn kò score? Bí mo ṣe wọlé yìí, wọ́n fún penalty, kò sì score rẹ̀, ó sọnù ni. Girona, ayé rẹ̀ ti bàjẹ́. Gbàjọ ni kò ní ra player. Wọ́n mẹ́rin tí mo fi sí, mo sì mẹ́rin tí wọ́n jẹ́. Kò ní dáa fún Girona. Tara kan mi gidi. This is playing. Ibo lẹ́lẹ̀ ń lọ ẹ̀gbọ́n. Sorry. Àpáta. Girona. Ẹ fẹ́ kọ́ sọ̀rọ̀ wọn Girona náà. Owó nǹkan mi lára ni. Rí sí ọkàn mi sí mo ṣe mo ń bínú tẹ́lẹ̀. Ẹ ti wọgbó lọ. Ẹ ń wọgbó lọ. Ọmọ yìí ni mo jẹ bẹ́ẹ̀. Má bàbọ̀. Àfikún adé kò fi láyé kó tó kó wáyé ajé. Orí rẹ̀ ò dáa. Ṣé ọ̀fẹ́ ọkọ̀ rí mi? Kí ló dé tí wọ́n bọ̀ sọ̀rọ̀ gbogbo ìgbà tó dà mí? Nǹkan mi o. Ó ní o jẹ́ mọ́ tọ́jú rẹ̀. Look at my face. Like I could have killed a lot of people. Kí ló ń ṣe ọ́? Ó yá. O fẹ́ mọ try mi. Jẹ́ ǹjọ́ lójú. Jẹ́ ń fọ́n breakfast. Ẹjọ́ tó ọdẹ mọ̀. Dáhùn tó jàre. Ó yá pé. Mo ti ṣe 10k sí ọ. Mo sọ fún ọ, jẹ́ mọ́ tọ́jú rẹ̀. Ìyàwó mi lẹ̀. Don't angry me.